am a great killer. I am a disciplined officer. Iṣẹ́ ọmọbìnrin kan ni mo máa fẹ́ kó bá mi mú kúrò lọ́nà. Àníwọ̀. Mo wá láti pa ẹni o. Olúwọ́wọ́ báyìí tí wọ́n mú olúwòwò tí wọ́n olúkọ́ mo gbé àdúrà dá. Èmi náà gbé làlá yìí. Ṣé aago tó yẹ kẹ́ ẹ wọ sẹ́rẹ̀ ikú yín náà là ń kú lọ ikú ara yín lẹ̀ ń kú lọ. Iṣẹ́ Ọlọ́run ó dàbí pé wọ́n lóyún sínú ni. Tí mo gbójúlé ó pọ̀ ju tó ń gbójúlé lọ. Òṣàgòdò dídì mo fẹ́ lu ọkọ̀ yìí. Má dúró tí ẹ báyìí. Sùn sọ̀rọ̀.